Oduduwa, ẹ ǹlẹ́ o ọmọ Oòduà. Mo lérò bí orúkọ yìí ò ṣe àjòjì sí wa. Oduduwa tí ìparójì orúkọ rẹ̀ ń jẹ́ Oòduà. Táwa gan-an l'Odùduwà ọ̀hún. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ sílẹ̀ Yorùbá gan-an? Oduduwa ni baba ńlá baba wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Ìtàn sọ pé ó tẹ ẹ̀wọ̀n rọ̀ láti òde ọ̀run wá sí òde ayé tó sì tẹ̀lẹ̀ Yorùbá dúró. Oduduwa atẹ̀wọ̀nràn ní í jẹ́. Ẹ̀wọ̀n tó sì tẹ̀rọ̀ yìí ibẹ̀ nílẹ̀ Ifẹ̀ títí dọjọ́ òní. Oduduwa làkọ́kọ́, Oduduwa níbẹ̀rẹ̀, Oduduwa lórísun, Oduduwa ni baba ńlá baba wa nílẹ̀ Yorùbá. Torí Oduduwa ló bí Ọ̀kànbí, Ọ̀kànbí ló sì bí ọmọ méje tí àwọn méjèèjì ń jọba nílẹ̀ Yorùbá títí dọjọ́ òní. Oríṣiríṣi ìtàn láti gbọ́ nípa Oduduwa, ṣùgbọ́n èyí tó ṣe kókó tó sì ṣe pàtàkì jùlọ ni pé Oduduwa ni baba ńlá wa nílẹ̀ Yorùbá. Torí òun ló tẹ̀lẹ̀ Yorùbá dó tí a sì fi wà títí dọjọ́ òní. A lè bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ká mọ̀ sọ nípa Oduduwa tí ń ṣe baba ńlá baba wa. Mo lérò pé ó ti yé yín yéké. Àṣà Yorùbá ò nítorí tèmi parun o. Ìwọ ńkọ́? Ìtàn wa, ògo wa.